sword 5 in 10 slate 326. Yeah, let's go. Okay, action. Obarabale Sagun. Obarabale Sagun. Bomodi Ologun. Bomodi Ologun. Abule Sare. Abule Sare. Lodi fa fun oro mi la. Lodi fa fun oro mi la. Njo to nka gogo foro kaye. Njo to nka gogo foro kaye. Ṣé báyìí dábàá ìbúṣe tẹ́tì? Àti lè máa wọ̀ ní báyìí. Kí ló tó ń jó ní ìdísí àárín? Mi ò jó ọ̀nà yìí ní ìṣe gbàgbàgbàgbà tí mi tẹ̀lé máa ní ìṣe. Ó máa ń láyọ̀ láti pọ̀ àní ní olúwa. Baba Kadoso, ẹni tí ó mú gbó ni, ẹni tó mú gbó tó dẹ̀ gbáwọn èèyàn jọ, tó dẹ̀ ń lọ́ni lọ́wọ́ gbà, tó dẹ̀ ń pààyàn, tó ń ṣe játi jàti rédérédé. Ṣùgbọ́n mo rò pé níkẹyìn ọwọ́ pálábá Baba Kadoso, ọwọ́ pálábá ẹ̀ ṣégi. Ẹ̀kọ́ nílé jẹ́ fún ẹnikẹ́ni tó bá ń lo ọwọ́ agbára lórí àwọn ènìyàn tó gbàgbé pé tirú ẹni bẹ́ẹ̀ gbàgbọ́ tirú ẹni bẹ́ẹ̀ gbàgbé wípé ọlọ́run ń bẹ èèyàn sí wà kò jù bẹ́ẹ̀ lọ. Baba, please, I have a question, sir. What is the name of shelter? Ahere owo. Shelter is ahere. Money is money. Owo. Bí o sọ mọ fa agbáfálẹ̀ ni. Agbáfálẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ Fákẹ́yọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa ni Fákẹ́yọ̀. Lórí set ní Fákẹ́yọ̀. Bẹ́ẹ̀ báwa tẹ̀kẹ̀ ṣàlàyé fún wa ránpẹ́ ránpẹ́ nínú kárátà Fákẹ́yọ̀ jẹ́ Fákẹ́yọ̀. Fákẹ́yọ̀ jẹ́ bàbá aláwọ̀ tó dáa tó tó kó tọ́ onífà ni bàbá wa Fákẹ́yọ̀ tí wọ́n sì lóòótọ́ yẹn lálùbí tèmi náà dẹ̀ jẹ́ ọmọ ìta wọn. A wá rí pé táwọn àsìkò kọ̀ọ̀kan ẹ máa ń gba àwọn lectures kọ̀ọ̀kan tó dàbí ìgbà tí wọ́n ń kọ́ ní lẹ́kọ̀ọ́ lọ́nà kò yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe lérò sí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni kí lẹ ní láti sọ nípa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń tó máa fẹ́ kọ́ fáwọn ní ẹ máa lọ pẹ̀lẹ̀ ṣe kinní kan bọ́ọ̀sì bàbá Fákẹ́yẹ laptop ni ó ń lò fáwa láti dàgbò ìbẹ̀rẹ̀ àti ikọ̀ pa tábà ti jẹ báyìí kò jáde fáná dẹ̀ mọ̀ ń kọ́ àwọn náà lọ. Mo ní pálí àáwọ̀ àwọn passport. Kí wàá ní kí lẹ ní láti sọ fún kí òjìjà àti àwọn kí lórí iṣẹ́ tàbí. Ká máa word of encouragement fẹ́ nígbìn ní ọ̀pọ̀ṣẹ́ mi sí. Nù ká máa parọ́ producer iṣẹ́ yìí Martini ó try ó gbìyànjú àwọn tó bẹ̀ yá náà àwọn àgbà ló wà ń bẹ̀ nítorí sandman ni ó tó tún wá kọ́ gbóǹta ni o kéré inú ayé wọn á ti máa gbọ́ o. Àìmọ̀ ọ̀nà production yẹn ó kó jẹ. Orúkọ mi ni Ọlásùnkọ mi Àkọ́dé tí gbogbo èèyàn mọ̀ sí olómi ẹ ó babaláwo. Ẹjọ́ kí ni kárátà inú set kò ká. Ogún pè mí ní kárátà tí mo lè tí ó máa ṣe oògùn kàtà tí mo jẹ́ olùgbàdé tí mo dàbí aládojúkọ sí Fákẹ́yẹ tó ṣe ìtúsílẹ̀ tó ṣe ẹ̀mí ń bàá jẹ́ ní àwọn ìtúsílẹ̀. Ó ṣe dára kì í sọ fún wa ni pé ẹ̀yin ni director kò sì ti Fákẹ́yẹ gẹ́gẹ́ bá mo ṣe jáwé.
Due to regulatory technical aspects, acting and everything are perfect. But I'm more equipment than we have. We can all ask for a miracle, or when you get only a good jacket dog or acting, you can all look for a merit. So, see, I'm a very sure. So, I'm a little bit more bad with our actors. They're very good. God bless you. Thank you very much. You're welcome. Yes. Kill him, Mamma. Mamma.